How do my wife? Você bloco. No balance. Udah gitu. Oke. Juga. Emang bukan ya? Steam, wọ́n ti sọ. Wájọ kan. Ní bàbá yìí ní ẹsẹ̀ ń jọ sọ́nù. Wàlẹ́ ìwọ̀n mọ́ndì. Wọ́n ti gbọ́ parí bọ́sà ń yọjá. Jẹ́ ìsọkẹ̀ 17. Wọ́n bá kò kúkú. Yọ́gà jẹ́ mọ́nà. Àmọ́ ká jẹ́ gbìyànjú ṣe kí àwọn kwana na ku kawo mutum na da dukan ku. A za ka samu kudi a kan lokacin. Dari. Tuni. Bless you. God, look on. Actually, that can give me two why. You're behind yeah. What? Tu dá de louco aí, pô. Tu não conhece? Onde tu não conhece? Se chega para o ali. Tu. Pode cuidar viu? Bolí vai me do. You want me talk. Para amigo. Apply, you want to play, huh? You know, go stop this thing. Yeah, not this KK. No, no. Claro, lo caigo por ahí. No, no, ni siasa. Cuma kamu nak, canca aja tu. Mbak tak? Ya bisa tak? Gua dah tak. Ini ya. Dah kuat aku. Kai ka daga nuna kana da kai. Ya ce. Wani gaba ne. Ha, yaro na. Ba da namiji ne.
Jai. Pade. Vai, dá lá cara kitchen design. Muito horário do que? Cross na adorable. Sudah punya ya dia. Dura. Ha? Entar cuma ada sih. Ya kan. Tá só que. Vou aja ni. Jalo ti okay, check ko. Kolon. Inaos berapa?